so only our just senators we live in fear of our lives. The other senators will tell you, threatened. So when the rest of tropical Africa was living in the bush or in something, we are the Yoruba people who gathered together. We Yoruba people, we created towns and cities and palaces and big marketplaces. Àwọn aláṣẹ ẹlẹ́nu wọ̀ ọ̀kọ̀ tẹnu wa bá fẹ́ kó kí la wá fẹ́ ṣe afẹ́ dòrìṣà ni. Ìjà Yorùbá, ìjà tá à ń jà fún Yorùbá, ìjà tí Ọlọ́run fún ara ẹ̀ fọwọ́ sí ni. Ìjà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ tó ti fẹ́ kí irú mi kí n sọ pé mi ò ṣe mọ́. Irú ọ̀rọ̀ tó ń sọ sí mi, wọ́n fẹ́ kí n sọ pé ó sú mi kí n sọ pé mi ò ṣe mọ́. Wọ́n rẹ́ni tó jókòó lára àwọn ọmọ Yorùbá tó lọ ń so oògùn tó ń kó gbèdè wípé kí Professor Akitoye kékeré kan ṣé kó má lè jàjà ẹ̀ mọ́. Wọ́n wà ṣùgbọ́n Ọlọ́run ló ní kí n lọ́jà. Àwọn tó ń sa oògùn wọn lè reach me because God has built a defense around me. God has given his angels charge over me to watch me in all my ways. The angels are always bearing me up in their hands. Amen. And therefore I shall never do as much as dash my foot against a stone. Kò sọ́gbọ́n wọn tán lè dá kò ṣeé ṣe. So ìyẹn wà ń bẹ̀. Kí ni ìdí tí wọ́n ṣe rí àwọn Yorùbá tó ń ṣe burúkú bẹ́ẹ̀ yẹn? Ìdí ẹ̀ ni wípé èkíní àwọn tí à ń bá jà kì í ṣojú ìjà àwọn ò bá wa ja ìjà ojú lásán o. Àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ mọ ilé yìí. Àwọn Fúlàní tó ń bá wa jà wọn ò bá wa ja ìjà ojú lásán. They are fighting us with spiritual warfare. Big time. Ẹni tó bá dẹ̀ fẹ́ mọ̀ nípa yẹn ó easy láti find out. The Fulani are always using our kind of group of people. Wọ́n rò pé spiritual power wà lọ́wọ́ wọn tó ń pè ní Marabu from Senegal and so on. Àwọn náà máa ń kó wá sí Nàìjíríà. Àwọn fúnra wọn ò they are not good Muslims. Àwọn Fulani fúnra wọn they are not good Muslims. But those people are supposed to have a lot of power. And látijọ́ tí wọ́n ti dá Nàìjíríà sílẹ̀ ní independence làwọn Fulani ti depend heavily upon the Marabu pé kọ́ máa sáwọn yòókù. Tó bá tẹ̀ ṣe burúkú sí wọn kí wọ́n má gbé wọn débi pé wọ́n máa jà padà àbí wọ́n máa lọ ráyọ̀ àbí wọ́n máa ṣe kinní kan. So kí gbogbo ẹ̀ dákẹ́rẹ́ ọ̀rọ̀ káwọn máa ṣe burúkú yẹn sí wọn káwọn má lè down káwọn má lè resist káwọn má lè reject ẹ̀. Ìyẹn ń lọ. I can give you the ní 2019 àwa kan tapera wa ní Southern and Middle Belt Leaders Forum. Àwa tá wá láti South West, àwọn tó wá láti South South, àwọn tó wá láti South East, àti àwọn tó wá láti Middle Belt, 4 different groups. Our form organization kan wọ́n pè ní Southern and Middle Belt Leaders Forum. Ó wá dijọ́ kan ní 2019 àní okay àwa fẹ́ lọ visit the national afẹ́ lọ visit the Senate. Kambere lọ́wọ́ wọn wọn rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ni why are they not doing anything about it and so on and so forth. Chief E.K. Clark ni chairman wa àwọn bàbá wa Ayọ̀ Adébánjọ wà lára wa èmi wà bẹ́ẹ̀ wọ́n wá yan èèyàn mẹ́rin from each area mẹ́rin la ṣe South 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 East South West Middle Belt wọ́n wá ní kíkọ̀ kan yan èèyàn mẹ́rin ní South West èèyàn mẹ́rin tá a yàn ó include mi Chief Adébánjọ number 1 èmi number 2. Young men like Mimiko and Yinka Odumakin, àwọn mẹ́rin tí a lọ láti ilẹ̀ Yorùbá nìyẹn. Àwọn yòókù yẹn mẹ́rin tí wọ́n 16 of us àdébẹ̀. Nígbà tá a jókòó pẹ̀lú àwọn senators, the president of Senate jókòó, the chairman of 8 major committees of Senate wọ́n jókòó pẹ̀lú chairman president of Senate on the highest table. Àwọn tá a jẹ́ àlejò wọn àjókòó báyìí nígbà tá a kiri àwa tán tá a ṣe tán so president of Senate Ìṣọ̀lá Ṣàràkí ó ní bàbá ẹ sọ fún gbogbo àwọn tó attend sí yín torí gbogbo àjọmọ ọ̀dọ̀ a ní attendance a ní personal assistance ó ní ẹ sọ fún gbogbo àwọn attendant yìí ẹ̀yin mẹ́rin yẹn nìkan kù okay àwa sọ fún gbogbo àwọn attendant wa àwọn assistant wa ẹ jáde
ó ní kí gbogbo àwọn tó jẹ́ workers for the senate workers kan jáde ok àwọn yẹn tún jáde ó ní gbogbo àwọn tó bá jẹ́ police àbí security kìnìkan tó bá wà níbi kan jáde so àwọn yẹn tún jáde ó wá kó àwa mẹ́rin yẹn àti senator mẹ́jọ àti president of senate 25 of us ó ní nǹkan táwọn fẹ́ sọ fún wa ní bàbá there is something happening that Nigeria does not pay attention to. Fire on the mountain. Yes. Kì í ṣe ordinary people, kì í ṣe people tá à ń rí àwọn Fúlàní tá à ń rí àwọn pariwo, kì í ṣe àwọn ló ń take decision for Nigeria ní Abuja yìí. Àwọn kan wà tó ń jẹ́ marabou. Tán lọ import wá láti Senegal. Ṣé ń gbọ́ gbogbo ọmọ Yorùbá ká lè mọ ibi tá a máa dojú àdúrà àti gbogbo ẹbọ tá à ń rú ká mọ ibi tá a máa dojú ẹ̀kọ́. Ẹ ṣeun bàbá wa ń bọ̀ yìí. Àwọn kan wọ́n máa lọ ń kó wọn wá ní in their hundreds. Tọ́ba dẹ̀ ń lọ wọ́n máa kó púpọ̀ fún wọn ní it's like aeroplane tí wọ́n fi lọ kó wọn Nàìjíríà ló máa gbé aeroplane ránṣẹ́ láti lọ kó wọn wá àwọn náà tó máa kó wọn lọ ìgbà tí wọ́n bá lọ bí aeroplane wọn yẹn is filled with naira ní àti dollars and so on. Those are the people who are taking this. Only ta our senate the senate of Nigeria tá a bá Buhari ṣèpàdé báyìí nírọ̀lẹ́ yìí tá a sọ pé Buhari nǹkan báyìí lájọ máa ṣe tó wà agree tí gbogbo wa agree ta kúrò mẹ́ táwọn ọmọ arábùtù ẹ bá sọ fún lóru pé má ṣe kìnìún yẹn o ìgbà tá a bá wà ń ba sọ́lá àárọ̀ ọjọ́ kìnìún a máa kú wa pé òun ò tí ì gbọ́ rí ni òun ò gbọ́ kìnìún yẹn rí. Olúwa oh yes ó ní so ó ní àwọn fúlẹ̀ ó ní àwa tá a wà bí àwa tá a jẹ́ senators we live in fear of our lives. Only well, the other senators will tell you, kò sí kankan lára wa tó wà bí tán ti fi marabou threaten. Ìkànnì òun dédé jí láàárọ̀ lòun rí àwọn marabou tó wà wájú tata àwọn ọlọ́pàá wà lọ́dọ̀ ẹ̀. Marabou yẹn ń sọ fún àwọn ọlọ́pàá pé ilé sẹ́nitọ̀ yẹn owó ìjọba tán jí ó kún bẹ̀ ẹ lọ ṣáàjẹ̀ ẹ̀ rí. Bẹ́ẹ̀ mi sọ fún un pé owó ìjọba wà bẹ̀. Yes. Gbogbo ọmọ Yorùbá náà wò yín bàbá wa kọ́ra ta tán ṣí àìtò yìí. Yeah. Ó ní so àwọn Fúlàní àwọn ọlọ́pàá dẹ̀ wá lóòótọ́ wọn dẹ̀ gbọ́nú lé wọn bẹ̀ sí ṣáàjì yàrá wọn ṣáàjì kitchen wọn ṣáàjì ìkan lára àwọn senators wọn ní ìyàwó ẹ̀yà òun ìyá tó bí wọn wà ní ọ̀dọ̀ òun níjọ́ yẹn tó sick tó wà ní yàrá kan òun sọ pé ìyá wa bẹ wọn jẹ ká wọn ṣílẹ̀kùn bẹ̀ wọ́n lékè wọ́n wo wá bẹ́ẹ̀ tí màmá wà wọ́n wá bẹ́ẹ̀ wọ́n ṣe gbogbo. Yes, that's how Nigeria is being governed. Anybody tó bá rò pé àwọn Fúlàní yẹn everything they do is guided by the marabouts. Everything they do towards Nigeria is guided. Tán bá pé eléyìí táwọn Nàìjíríà fi máa wò tán máa fi yà jẹ wọ́n tó jẹ́ pé in other countries tán bá ṣerú ẹ̀ rádìí àti ṣẹlẹ̀ nípa kankan ìlú àti darú kankan rárá o àwa Nàìjíríà máa wò ní ara nǹkan tí àwọn marabouts ṣe fún wọn nìyẹn. Bàbá wa bó la wá ti rí bó ní Yorùbá ti rí èdè yẹn àṣà yẹn tán dẹ̀ gbé sínú ọmọ. Gbọ́ díẹ̀ so ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ Yorùbá fúnra wọn wọ́n wá oppose ẹni tó jà fún wọn ara ẹ̀ nìyẹn ara nǹkan tí irú àwọn táwọn marabouts máa ṣe ni pé Akíntòyè become popular láàrin àwọn tó lóun jà fún yìí gan. Yes. Ara ibi tí ó ti wá nìyẹn kí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá máa dìde ká máa denounce Akíntòyè ìfẹ́ irọ́ ló ń pa tó dẹ̀ máa ṣẹlẹ̀. So when I see people like that tá máa ń pariwo pé àwọn jẹ́ kìnìkan wọ́n fẹ́ Professor Akíntòyè máa kàn máa ń wò wọ́n these are products of the marabouts. Product of the marabouts. Ṣé ń gbọ́ gbogbo ọmọ Yorùbá they are the product of marabouts. Kì í ṣe pé wọ́n hate Yorùbá nation but they are under an influence àwọn gan wò wọ́n. Wọ́n ti bewitch wọn. Oh yes, wọ́n ti bewitch wọn. Ọ̀gbẹ́ni kan lára àwọn mẹ́rin tá a jọ lọ mẹ́rin yẹn tá a jọ lọ sí Senate ìjọ yẹn it was a commander in the Air Force kó tó retire tó wá fight fáwọn èèyàn yẹn. Àjọ wà nínú bọ́ọ̀sì gbà tá à ń padà kúrò bẹ́ẹ̀ ni. Ó ní Nigeria will understand the marabouts. Ó ní òun lead the Air Force contingent to wait on the President of Nigeria nígbà Abacha. Òun lòun wà as the commander of the Air Force contingent that waited on President Abacha.
ó ní iṣẹ́ wọn tó ń ṣe kò pọ̀ púpọ̀ ju wípé káwọn gbé aeroplane lọ sí Senegal, wọ́n á ti kó àwọn máràbùtù yẹn lóde wọn, káwọn kó wọn wá ìgbà tó bá tún ṣe tán kán tún kó wọn lọ. ó ní lájẹ́ ìjọ tí Abacha kú, àwọn máràbùtù yẹn ló wá sọ fún àwọn táwọn jẹ́ Air Force command ló wá kanlẹ̀ kan sọ pé the president is dead. Yeah. Oh yes. Jésù. So that's what we are living with. So ká má bínú síra wa tá a bá gbọ́ ẹni tó ń sọ burúkú irú ẹni tó sọ pé Yorùbá ò ṣe é jà fún kankan wọ̀nyẹn, àwọn product máràbùtù ni wọ́n yẹn. Gbogbo ọmọ Yorùbá ń ní irú àwọn bẹ́ẹ̀ olóòtú gbogbo ẹ̀ product of marabu. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká kíyè sọ̀rọ̀ ẹ̀ ká dẹ̀ máa kẹ̀ ká kíyè sára, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Bàbá wa àfẹ́ dá yín ní because ẹ̀kọ́ yẹn pọ̀. Ṣé ọ̀rọ̀ yìí wọ́n ti gbè sínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ẹ̀ àtọmọ kékeré o òun náà mo sọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run lẹ́ẹ̀kan tó jẹ́ ọmọ Yorùbá, ọba aṣọ tiẹ̀, ìjòyè aṣọ tiẹ̀. Gbogbo wọn pátápátá they are operating under the influence of the spiritual influence of the marabu. Pé kí Yorùbá máa lójú kán máa unite kán máa bára wọn jà, especially ẹni tó bá dìde bí irú Akíntóyè yẹn tó lóun fẹ́ gbà wọ́n sílẹ̀ kán máa bájà kán kọjú ìjà sí kán máa sọ burúkú nípa ẹ̀. So nígbà tí wọ́n bá ń sọ burúkú nípa ẹ̀, know where it is coming from. Therefore, I don't let it touch me. I know where it is coming from. The enemy is engineering my own people against me. So what I do is ignore them and pray for God's protection. That's all. So bó ṣe jẹ́ nìyẹn, ẹnìkan Yorùbá, very few nations in the world who are united with Yoruba. Absolutely. Bẹ́ẹ̀ni sir. I have traveled in almost every country on earth. Àwọn countries kéékèèké tó ń ṣe wá yapa kúrò ní ara Russia, ara Soviet Union tó ń wá de kíní tí à ń gbórúkọ àwọn Uzbekistan, Kyrgyzstan, kankan. Gbogbo wọn mo ti dé rí. Gbogbo wọn mo ti dé. Those are the most remote countries in the world. Káṣí máa sọ̀rọ̀ gbogbo àwọn country yòókù tó wà ní Europe, tó wà ní North Africa, ní South Africa, ní Central America, ní West Indies, gbogbo ẹ̀ mo ti dé. There is no nation, one single nation tó wà as united as the Yoruba nation. Oh my God. Gbogbo ọmọ Yorùbá pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀yin ṣe mídíà, màmá wa Lédìké, Òwe, Masbi, bàbá wa Ọmọlúkà, bàbá wa Koiki Media, ẹ jọ̀ọ́ ẹ bá wa type ẹ pé gbogbo ọmọ Yorùbá ẹ bá wa because Ọlọ́run fẹ́ tú ọ̀rọ̀ yẹn statement yẹn ìdè ni wọ́n ti fi di ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kò jẹ́ kó ní sense of belong pé ilẹ̀ Yorùbá is worth fighting for, dying for. Ọlọ́run ṣe ṣẹ̀dá ènìyàn. Look at the country all over the world. You see Russia fighting for Russia. Ukraine nígbà tí ìjà bẹ́lẹ̀ between Russia and Ukraine, àwọn ọmọ Ukraine ọmọ Russia tó wà ní other country they left their country come down láti gba ìjà àwọn ilẹ̀ wọn jà. So báwo ni ti Yorùbá ṣe máa wà except from that? Yorùbá ò wọ yàtọ̀. Ó yàtọ̀. The Yoruba people are as united, more united than most countries in the world. The Yoruba are united. Ẹgbẹ́ àti àti pé ẹnu Yorùbá ò kò ní máa wò kí ló mú ìfẹ́ ẹnu Yorùbá ò kò ẹnu wá kò. Bàbá wa mo fẹ́ kó ẹnu wá kò. Yes sir. Ẹnu wá kò. When the rest of tropical Africa was living in the bush or in something and something, we are the Yoruba people who gathered together. We Yoruba people, we created towns and cities and palaces and big marketplaces. Àwa la ṣe ẹlẹ́nu wọ̀ kò. Tẹnu wa bá fẹ́ kò kí la wá fẹ́ ṣe àfẹ́ dòrìṣà ni. We are human beings. We have our faults, but we are a very powerful nation. Heavily united people, and we have achieved great things in history. So, we create the first Europeans to enter into the interior of Yoruba land, Clapperton and his group in 1825 December. The rest of Africa, big towns at every short distance from one another. The noise of another town tún máa down níwájú tí àwọn máa gbọ́. Wọ́n ní tí àwọn òyìnbó kan tó wá sí one of the Yoruba towns in 1640 ó ní ọjà tí òun wá sí tóun wá sí about 9,000 people ló wà nínú ọjà yìí tán trade nínú ọjà yìí. Ó ní this marketplace is 4 times as big as a new market in Amsterdam. My God. They were like, we are united. We are
a powerfully united people. Extremely united people. Yes. Oh my God. And we will win what we want. What we want is to be a separate country in the world. We will be. Amen. We cannot continue to be in a country with people who are saying that we must perish. Thank you, sir. And the government is helping them to do it. To do it. For 8 years now, we have been under the government of the Fulani that is helping the Fulani people, one, to scatter all over Yoruba, Nigeria and destroy, kill, maim all over. They have been, announced that anybody can come from the rest of Africa and come to Nigeria without a passport, without a visa. And when they are mentioning that Nigeria, Yoruba land gangan ni target wọn. Yoruba land ni target wọn because ilẹ̀ ọlọ́ràá nìyẹn. Wọ́n kàn fi Nigeria orúkọ Nigeria bójú mi. Yoruba land náà mi. Non-target. Yes, so that is it. If people are like that in the country we live in, and the government is not saying that what they are doing is criminal and therefore acting against them, then the government is supporting them, and therefore we have legitimacy on our part to lead. That is all. That is all. Nobody in the world can argue against that. That here are people called the Yoruba living in the same country with another people called the Fulani. The Fulani are saying that the Yoruba must perish. Absolutely. And the government is not saying no. What you are saying is criminal and acting against it. Then the Yoruba are free to leave. Yes, sir. That's all. Yes, sir. And they can't come with a stop. Nobody can stop us. So bàbá wa even gan torí àwọn Yorùbá kan tiẹ̀ ti sọ pé ẹni tí mò ń kóòtù ọ̀rọ̀ ìlẹ́ẹ̀kan tó ní Ìgbò Yorùbá ò ṣe jà fún mọ́kànlú bábùwáyà ṣebí Yorùbá náà ló ń jà fún Yorùbá sì ti jẹ lọ pé ọmọ Yorùbá kan ti wọlé sí presidency ló ń sọ yẹn pé ṣebí Yorùbá náà ló ń gbìyànjú àti jà fún ilẹ̀ Yorùbá ọmọ Yorùbá dẹ̀ ti jẹ lọ. àwa òfin a ò jà fún president. Ẹ ṣeun ó kú ọmọ Yorùbá. ẹgbà tó ń ṣe election. Yes, sir. A sọ fúnra wa àfẹnukonu sọ fúnra wa all over the world gbogbo àwọn tá à ń jà fún self-determination ẹ má dá sí ọ̀rọ̀ politics wọn o ẹ má dá sí ọ̀rọ̀ election wọn o ẹ má dá sí o inú mi dẹ̀ dùn pé àwọn èèyàn wa wọ́n unite wọ́n dá sí ọ̀rọ̀ politics. It was wonderful. There was only one occasion tí èmi bí bàbá ni tí mo dá sí ọ̀rọ̀ politics ìgbà tó dàbí wípé àwọn ará Èkó ń ṣe yẹ̀gẹ̀yẹ̀gẹ̀ Ìgbò máa nà wá di gómìnà ní Èkó wọ́n á fi wípé wọ́n ní àtijọ́ àwa tá à ń jà fún òmìnira Yorùbá àti ní ká má dá sọ̀rọ̀ politics wọn ṣùgbọ́n tí ká dákẹ́ sí eléyìí. olú ọba kún ọba náà ní iṣẹ́ kó má dàbí òwe bàbá wa. ṣé a máa wá dákẹ́ sí eléyìí báyìí mo wá pe ọ̀pọ̀lọpọ̀ èèyàn mo bèrè lọ́wọ́ pé ṣé èmi bàbá yín náà mo gbúdọ̀ dákẹ́ kí kálùbọ̀ fún Ìgbò man kó di governor of Lagos State. Ìbùkún ni fọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe é àwọn kan tó fẹ́ máa mi sí interpret yín. ọ̀pọ̀lọpọ̀ wá ní bàbá ẹ dá sí. wọ́n mi sí interpret. so mo wá fẹ́ kí statement pé ẹ gbọ́wọ́ ẹ̀yìn ará Èkó mi ò support party kankan o ṣùgbọ́n mo support Yorùbá o. kílẹ̀ Yorùbá máa parun kó má di tààtàn. tẹ ẹ bá máa dìbò mi ò ní kẹ́ dìbò fún any candidate o ṣùgbọ́n tẹ ẹ bá máa dìbò ẹ dìbò in such a way tó jẹ́ pé Yorùbá people ló ṣe máa control Èkó àwa lálẹ́ Èkó ẹ má jẹ́ kán gbà lọ́wọ́ wa. ẹ̀fà bàbá wa ìjà tẹ́ ìjà yẹn is biblical torí àlejò gbọ́dọ̀ máa ṣe lórí ọmọ ilẹ̀ Yorùbá àjèjì it's a cause. Yeah, Nigeria is a cause upon Yorùbá now. So àwa a ò dá sí ọ̀rọ̀ politics mọ́ wọ́n yan president wọ́n elect president thank God àbúrò mi Bọ́lá Tinubu ni wọ́n yan very good very very good mo dẹ̀ ti congratulate but mo sọ náà wípé ìyẹn dàtún gbọ́ ọbẹ̀ dàtún sí o. ìyẹn pé Nàìjíríà ò kì í ṣe country Yorùbá o. Ẹ ṣeun. Nàìjíríà kì í ṣe country ti Yorùbá o. Bó ṣe lé ìtọ́ láti bí ọdún mẹ́jọ táwọn rí táwọn Fúlàní wá táwọn pa àwọn èèyàn wá they have killed 29,000 Yoruba people. They have degraded the confidence of large numbers of 90% Christian that was murdered for their faith worldwide they were killed in Nigeria 90%. Okay, so bẹ́ẹ̀ni so àwa ò lè dúró sínú Nàìjíríà o ìwọ tó wá di president yóò dá o because bá a ṣe negotiate pẹ̀lú president tẹ́lẹ̀ tí wọn ò dá wa lóhùn àmọ́ wípé tá a bá wá negotiate pẹ̀lú ìwọ báyìí wà á dá wa lóhùn because ara wa ni ẹ́. That's all. But we want to leave Nigeria, and we are going to leave. You know, Nigeria ò ní legitimacy fáwa mọ́.
1940 amalgamation ti parí láti ó ti parí dọ́tàn tí àwọn máa pa wá kì í ṣe pé wọ́n dédé tí wọ́n ń pààyàn wọ́n sì sọ ṣáájú pé we are going to kill, maim, destroy. And they came to Igangan, they came to our church, massacre people on Sunday. They came all over Yoruba land. All over Yoruba land. So our name of obligation to be citizens of Nigeria anymore. Nigeria ò ní legitimacy fún àwa Yorùbá mọ́, and we are going to leave Nigeria. It's as simple as that. Lágbára Ọlọ́run. So another thing àwọn èèyàn sọ pé Yorùbá ò la Yorùbá ṣòro jà ní kankan. Yes, sir. Ní 1963. Ẹ máa gbọ́ o. Ní 1963. Torí lẹ́yìn èní báyìí tá a bá tún gbọ́ lẹ́nu ọmọ Yorùbá kan pé Yorùbá kò ṣeé jà fún ilẹ̀ Yorùbá ò ṣeé jà ọmọ Yorùbá ò ṣeé jà fún kí lẹ́la máa ṣe. Yorùbá land máa arrest ẹ̀. Ẹ ṣe bàbá wa à ń gbọ́ yín. 1963 I was a young man. Yes, sir. And I was doing research in Yoruba history. Yes, sir. But what ọkàn mi wà nígbà yẹn was Yoruba wars of the 19th century. Nǹkan tí mo ṣe research mi lọ́dọ̀ nìyẹn. So mo lọ sí gbogbo Yorùbá nílẹ̀ Yorùbá ní Nàìjíríà ní gbogbo Benin Republic, Togo, etc. Finding out. So mo wá lọ sí ìlú kan wọ́n pè ní Ìkìrun. Ìkìrun wà kan náà. Yes, sir. Mo wá lọ interview àwọn chiefs in the palace. Yes, sir. Àwọn chiefs yẹn ló wá sọ fún mi pé ọmọ yìí o èjò gbórúkọ bàbá tó ń jẹ́ ọlọ́ba àgùn èjò tó ń jẹ́ ọba àgùn èjò gbórúkọ wọn ni kò jìnnà sí Ìkìrun bíi lọ síbẹ̀ wà rí bàbá náà he is the ruler of that town. Yes, sir. It's a small town kò tó bèbè tó Ìkìrun but the old man there is very knowledgeable about nǹkan tó ń béèrè wọ̀nyí. So nǹkan àgbà ni mo béèrè sá bó ṣe ṣẹ̀ wá. So wọ́n ní kò teacher lọ síbẹ̀ teacher náà pé gbogbo àwọn adájọ́ lọ sí school. Bẹ́ẹ̀ni sá. lọ síbẹ̀ wà rí bàbá yẹn á sọ pé nǹkan tó ń béèrè tó dàbí pé àwa ò mọ̀ dáadáa á sọ fún ẹ. So mo wá lọ sí ìlú náà tó ń pè ní ọba 4 days mo fi interview bàbá yẹn 4 days. One of the things tó sọ ó ní àti bẹ̀rẹ̀ lọ́lọ́run to make a covenant with the Yoruba people. Okay. Ó ní àti bẹ̀rẹ̀ ló ti bá ìran Yorùbá dá májẹ̀mú. Yes. Ó ní àwọn bàbá wọn àwọn olórí wọn kúnlẹ̀ síwájú Olódùmarè báyìí. Yes, sir. Olódùmarè wá ń sọ fún wọn wípé ẹ̀yà tí yín ò ní parẹ́ láéláé. Àṣẹ Èdùmàrè. Pé òun dẹ̀ ti ṣètò. Olódùmarè sọ fún wọn pé òun ti ṣètò. Pé tó bá di wípé ẹ̀ ń lọlẹ̀ ẹ gbàgbéra ẹ̀ ń sùn. Ó bá di wípé ẹ̀ ń lọlẹ̀ èèyàn kan wá sáàrin yín láti wá enlighten yín láti gbé yín padà sókè ibi tẹ́ ti wá. Òkè lẹ belong sí òkè ní Yorùbá belong sí among humanity. Tó bá di wípé ẹ̀ ń lọlẹ̀ èèyàn kan dìde á wá gbé yín padà síbi tẹ́ belong sí. Bàbá wa á lọlẹ̀ ó kọjá bẹ́ẹ̀ Ọlọ́run gbé ẹ̀yìn àti bàbá ṣe Sunday. So ó ní Ọlọ́run Olódùmarè sọ fún wọn wípé àwọn tí òun line up yẹn pé àwa máa wálé kọ̀ọ̀kan nígbà tí ẹ bá fẹ́ di pé ẹ ń lọlẹ̀ ẹ ń ṣe kíní kan yẹn wọ́n tò títí the end of the world ni o. Kò sí jọ́tí line yẹn máa break. Kò sí jọ́tí Yorùbá máa wà ní trouble tán rí ẹni tán ní lẹ́yìn ọmọ Yorùbá kan tó máa dìde. Kò sí ara àwọn tó ń rán nìyẹn o. So your nation will never become a small nation. Your nation will never become a subdued nation. Nǹkan tí bàbá yẹn sọ fún mi jọ ẹni. Gbogbo ọmọ Yorùbá ṣe ń gbọ́ ìsàn ní 1963. Bẹ́ẹ̀ni. My God. March 1963. My God. Ọjọ́ mẹ́rin náà fi ṣe interview. Yes. Fún àwọn. Nǹkan mìíràn tó sọ fún mi ó pọ̀ rẹpẹtẹ but eléyìí ó yẹ kí gbogbo Yorùbá gbọ́. Pé Ọlọ́run ti tò àwọn kan sílẹ̀ tó jẹ́ pé nígbà tí ó bá dàbí pé Yorùbá ń sùn lọ wọ́n ń sùn wọ́n ń gbàgbéra wọ́n ń lọlẹ̀ àṣọ èèyàn kan wá tó máa ẹyẹ sùn jí má sùn ẹyẹ sùn ẹdìdẹ kẹ padà ẹ belong síbi tẹ́ wà ibi tẹ́ wà ibi tí Ọlọ́run fún yín mú yín sí òǹkàjọ eléyẹ padà síbẹ̀. ṣe bàbá wa. So kéèyàn kan máa sọ pé Yorùbá ò unite Yorùbá we are a special people before God.
we are special people. ènìyàn kò sí pàtàkì ìjọ tí lójú Ọlọ́run níwájú Ọlọ́run kò ìran sí Yorùbá jẹ́. kò sí ìjọ tí Yorùbá máa lọlẹ̀ tó dẹ̀ máa dúró sílẹ̀ bí a ti lọlẹ̀ láti 1914 láti ń lọlẹ̀. láti 1914. yes, because àwọn òyìnbó ò fẹ́ràn wa àwọn òyìnbó ò fẹ́ràn wa because a yàtọ̀ lójú wọn sí gbogbo other black people ní Africa. Àwa by the time they came we were already educated. We were already educated people. As in producing lawyers, doctors, engineers, and so on. By the time when you go my day in 1990 something. So, and the first newspaper to be published in Africa. Not Nigeria, in Africa. Yes, was published in Abeokuta in 1859. My God. 1859. 1859. Yeah. 18. So our Yoruba were a people of God's promise. Gbogbo àwọn Yorùbá náà ti ń kí yín wẹ́lẹ̀wẹ́lẹ̀ náà ń kí yín náà ń dúpẹ́ lọ́wọ́ yín náà dẹ̀ ń ṣí àìtò rẹ̀ kódà bàbá wa Koiki ti gbé báyìí so millions of àwọn èèyàn sì náà ń tẹ̀lé wọn so àwọn tó ń wo ìpàdé yìí wọ́n mọ̀ pé yes nǹkan kan. We are a people of God's promise. We have our Jews who claim they are people of God's promise. They are. But the only thing advantage, the land writing. We don't have writing. So we cannot tell our story. But we now have a means of recovering our story. I have written a book, Yoruba History. I have written another book, Yoruba People. Profile of the foremost black nation in the world. The foremost black nation in the world. To publish a book, I see me launching. It's a very big book. Then I am writing another one now. It's going to be a shorter book. The spiritual history of the Yoruba people. Amen. Ilé ìtẹ̀kọ́ toró nìkan tó ti jáde before ilé ìtẹ̀mẹ́sẹ̀ nípa good news to the page. Bẹ́ẹ̀ni. Èmi tẹ̀ ti print yẹn jáde. Data ìtawà mo print lẹ́yìn ìgbà yẹn àwọn kan ní YSDL. Wọ́n ti ṣe wọ́n ló tẹ̀ ti wà lórí Amazon. Gbogbo àwọn ọmọ Yorùbá ṣe rí àkọsílẹ̀ dá àsọtẹ́lẹ̀ àti àkọsílẹ̀ gbogbo ẹ̀ náà ló wà nínú ọ̀rọ̀ Ọlọ́run ó sọ fún Ábákọ́kù ó ní kó kọ ọ́ lẹ̀ bàbá wa ti kọ ọ́ lẹ̀ so àwọn ìwé ìtàn wọ̀nyí a nílò láti kà á téèyàn ò bá bá ìtàn àbárọ̀bá àrọ́bá òun ni bàbá ìtàn ṣe rí àwọn ìtàn tá a kà ó ṣe kókó kí tiwa má bàa gbé kó má bàa parun lórúkọ Jésù wọ́n ti sọ fún wa bẹ́ẹ̀ yẹn wọ́n ní wọ́n ṣe ìwádìí yẹn lọ́dọ̀ bàbá yẹn fún ọjọ́ 4 ní ìlú téèyàn lẹ́yìn ìkírun náà lọ ìlú yẹn ìlú yẹn kékeré Ọbàgùn lórúkọ ìlú yẹn. Ọbàgùn lórúkọ Ọlọ́bàgùn lórúkọ ní bàbá yẹn náà ti lọ bá wa ṣe. Bàbá yẹn jẹ́ Adékánsọ́lá. Adékánsọ́lá the Ọlọ́bàgùn of Ọbàgùn. ní 1963. Yes. ẹ ṣeun sá. wọ́n ní bàbá yẹn sọ pé. Yorùbá ò lè dìlú kékeré wọ́n lè dè èèyàn. wọ́n lè parun láyé. wọ́n lè dè èèyàn kékeré láyé. tí ó bá tó àkókò tí gbogbo wa ti ń sùn bá ṣe ń sùn yìí Ọlọ́run á gbé àwọn kan dìde tá a bá sì wá dẹjú àárín mú àárín wípé Ọlọ́run ti gbé bàbá wa Akíntóyè dìde ó gbé Chief Sunday dìde ó dẹ̀ gbé àwọn kéékèèké náà dìde tì wọ́n lẹ́gbẹ̀ẹ́ láti kún wọn lọ́wọ́ ká lè dé ilẹ̀ lérí ọ̀rọ̀ Ọlọ́run wá sọ wípé ẹ̀yin Yorùbá ẹ dìde kí ẹ sì máa lọ sí ilẹ̀ lérí yín nítorí pé èyí kì í ṣe bí ìsinmi yín Nàìjíríà kì í ṣe bí ìsinmi wa nítorí ó jẹ́ aláìmọ́ yóò pa yín run àní píparun kíkorò tá a bá kúrò láàrin wọn ìwé Mákà oríkèjì ẹsẹ̀ kẹwàá ló sọ. wọ́n fẹ́ pa àwa Yorùbá wọ́n fẹ́ pa wá run ni. so president tuntun ìtọ́jú pẹ̀lú ọmọ Yorùbá rẹ̀ ìyẹn ò ní í ṣe pẹ̀lú kán má pa wá run. I'll continue. The Fulani are killing people all over Yoruba land even now. I have a report mo ní káwọn kan bá mi ṣe area by area Yoruba land. Fulani people are killing people. So kò sí nǹkan tó ọmọ Yorùbá tó wà ń bẹ̀ yìí tó lè ṣe sí àfi tá a bá jáde kúrò láàrin wọn ló tó lè jẹ́. agbọ́dọ̀ kúrò nílẹ̀ ní Nigeria. Nigeria is the land of the death for the Yoruba people. We must not die. The only way they survive ká má kú ni ká kúrò ní Nigeria, that's all. ẹ̀yin èèyàn mi ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní bàbá wa yòó because irú wọn ṣọ̀wọ́n nílẹ̀ Yorùbá. I have never ó hard fún mi látìgbà tí mo ti ń wò kẹ́ẹ̀kan rí àwọn elderly person báyìí kán lè máa reason jinlẹ̀ báyìí nítorí ọjọ́ ọ̀la àmọ́ àwọn bàbá mi tá gbọ́dọ̀ dárúkọ wọn tó jẹ́ pé ẹ̀yin náà mọ̀ níṣẹ́ náà máa sọ èrò náà máa fi ìdí wé ìrù orí wé ọkàn àwọn nǹkan tí ò jọra wọn náà máa sọ and we are dying on daily basis. Bàbá wa ẹ̀ ń pẹ́ fún wa nílùú la fẹ́ sọ nínú ẹ̀yin Adépèlé kó má dàbí òwe torí àfẹ́ gbà àkókò yẹn àfẹ́ kẹrẹ́ bàbá wa
mo fẹ́ kẹ́ ẹ pa láṣẹ fún gbogbo ọmọ Yorùbá bóyá mọ̀ràn náà ní ká tún sọ ṣùgbọ́n nǹkan tẹ́yìn bá ti sọ ń bí èmi rí gẹ́gẹ́ bí àṣẹ sí ìran Yorùbá tá a lè gbọ́dọ̀ tẹ̀lé pé látòní lọ ọ̀rọ̀ tán máa ń sọ pé ilẹ̀ Yorùbá ò ṣe é jà fún kò ṣe mo fẹ́ kẹ́ ẹ bá wa fa igi yẹn tu lénìí ìgbòǹgbò yẹn kan fà á tu then gbogbo wa ẹ wá sọ fún wa kí gbogbo ọmọ Yorùbá kan bẹ̀rẹ̀ sí fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ wọn pé ìlú ẹni ilẹ̀ ẹni tọ́lọ́run dáyàn sí ó ṣe é jà fún. ó ṣe é jà fún is worth fighting for it's even worth dying for. ẹ ṣeun bàbá èmi tẹ̀ sọ nínú ètò yẹn mo ní èmi tẹ̀ ti zero mind mi pé torí ẹlòmíì bóyá ó ń retí nǹkan tó máa rí ń bẹ̀ ló ṣe ń sọ pé so but mo wá sọ fún ọ nínú ètò tí mo ṣe lọ yẹn torí mo sọ fún ọ mo ní part 2 ètò yẹn ń bọ̀ so eléyìí òun gan ni part 1 kì í má sọ pé part 2 mọ́ nígbà tá a ti wá dọ́dọ̀ mo fẹ́ ibi tá a wà ń sìn ní Orísun torí ẹ̀yin lọ́lọ́run gbé dìde láti mú pé ọ̀rọ̀ yìí ìmọ́lẹ̀ wa tàn sí dáadáa a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà gbogbo ọmọ Yorùbá bẹ̀yìn láti èní lọ fẹ́ bá ti rẹ́ni tó ń sọ lẹ́gbẹ̀ẹ́ yín pé ilẹ̀ Yorùbá ò ṣe jà fún Yorùbá ò ṣe jà fún ẹ̀yà tètè mọ̀ pé ara product àti pé ẹnu Yorùbá ò kò. tọ́lẹ̀ tó ń sọ pé ẹnu Yorùbá ò kò kẹ́ ẹ mọ̀ pé product àwọn máràbù ni ẹ bá wa type ẹ lè make sure pé ṣe mọ̀ pé gbogbo ala láìkí ká máa ṣe design sórí Facebook WhatsApp ẹ kọ sílẹ̀ pé ẹnikẹ́ni tó bá ń sọ wípé ọmọ Yorùbá ò ṣe jà fún ilẹ̀ Yorùbá ò ṣe jà fún ìsìn product of marabu èmi máa ṣe yẹn lénìí tí n bá kúrò lọ́wọ́. àti ẹni tó bá sọ pé ẹnu Yorùbá ò kò. wọ́n ní ẹni tó bá sọ pé ilẹ̀ Yorùbá ò ṣe jà fún ẹni tó bá sọ pé ilẹ̀ ọmọ Yorùbá ò ṣe jà fún tó sọ pé ẹnu Yorùbá ò kò ẹ sọ pé ìsìn product of marabu kẹ́ẹ̀dẹ̀ kọ́ gbàgàdà báyìí ká post sí gbogbo WhatsApp ká bẹ̀rẹ̀ sí ká máa dá ọfà yẹn padà sára àwọn irú àwọn bẹ́ẹ̀ ẹ ṣeun bàbá wa. ṣe ó kú wákù kan. yes sir. àwọn kan náà máa ń sọ wípé Awólẹ̀ ló ń ja ẹ̀tàn Awólẹ̀ ni Awólẹ̀ ìjọba Ọ̀yọ́ Ọ̀yọ́ ilé ni ìṣọ̀lọ̀ Ọ̀yọ́ ilé Ọ̀yọ́ ilé ṣùgbọ́n ó fẹ́ràn mischief kó máa ṣe mischief láàrin àwọn chiefs yẹn so wọn àwọn èèyàn ò láìkè yẹn so ńgbà táwọn kan wá revolt against yẹn tí wọ́n wá tí wọ́n wọnú ìlú Ọ̀yọ́ lára àwọn ọmọ country yẹn náà ni o tí wọ́n wọ àárín ìlú Ọ̀yọ́ the revered and great city of Ọ̀yọ́ ilé tí wọ́n wá bẹ̀rẹ̀ sí báńkì jẹ́ káàkiri gbòòrò ó wá ránṣẹ́ sáwọn chiefs ẹ̀ pé kán wá help o sí chief kankan. àwọn èèyàn ti kún eré ètò ìdìbà tó ń gbọ́ yín bàbá wa ẹ pẹ́ fún wa. ẹ ṣe ó wá ránṣẹ́ sí àwọn chief rẹ̀ kò sí chief kankan tó wá dá lóhùn. so ńgbà tí gbogbo ẹ lọlẹ̀ tán ó wá gbé ìpè jáde láàárọ̀ ọjọ́ kejì ó wá gbé ìpè jáde ó wá ń ṣe ìpè fún àwọn chiefs wọ̀nyẹn. ẹgbọ́n ètò yìí o. ó wá bẹ̀rẹ̀ sí ṣépè fún àwọn chiefs pé ẹnu wọn ò ní kò láéláé wọn ní kò sí nǹkan tó máa fẹ́ ṣe tó máa ṣe gba àwọn chief yẹn ló ń ṣe. àwọn chief yẹn. àwọn èèyàn wá ń sọ pé èpè Awólẹ̀ ló ń bá ìran Yorùbá wá sọ di ìta. mo ti pàtíkù lórí ẹ̀ rí but àwọn èèyàn ṣe sọ it is not true. Awólẹ̀ ò mọ nǹkan tó ń jẹ́ Yorùbá là àwọn chiefs ẹ̀ ní Ọ̀yọ́ ilé ló mọ̀ tó ń ṣépè fún that's all so bó ṣe jẹ́ nìyẹn. ẹnikẹ́ni tó bá ń sọ lọ́dọ̀ yín pé èpè Awólẹ̀ ló ń jà ẹ̀ tètè dá lóhùn wípé Awólẹ̀ ò ṣépè fáwọn Yorùbá. àwọn ṣífù sọ pé ẹ̀ tó jọ wà níbẹ̀ yẹn ló ṣépè fún ọ. Awólẹ̀ ò ṣépè fún Yorùbá land o so bó ṣe jẹ́ nìyẹn.